àdèmọ́rẹ́lẹ́ ológo lọ́dọ̀ ológo ayọ̀ ológo ìyá àwọn ológo sì tún ní pẹ̀lú. Alhaja Rukayat Bashirimi ni mò ń wí o. Àyìnkẹ́ dúdú tó ń dán olórí láàfin Alhaji Ahmad ALAWIYE aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Alhaji travel and tours. The cook in Alhaji Ahmad's kitchen. wọ́n bí ìwọ tó ń gbọ́ mi lásìkò yìí tó fẹ́ ṣe àjì àti umura tó sì fẹ́ ṣiṣẹ́ rẹ láṣepẹ́ tó sì dé tẹrùtẹrù. Kí wá lóde tó ń ṣe èméjì tó gbọ́ná léṣe Alhaji travel and tours. Àwọn ni wọ́n lè ṣe, àwọn ni wọ́n kájú ẹ̀ níbi kákọ́ni lọ àjì àti umura ká sì dé tẹrùtẹrù tá sì ṣiṣẹ́ tiwa láṣepẹ́. Alhaji travel and tours iléeṣẹ́ tó ṣú ọ̀jù ni wọ́n, àwọn ni mo garanti fún ọ. Alhaja mi mo kí ọmọ wọn nípínlẹ̀ Kwara, aya wọn nìbàdàn nílé Olúyọ̀lé owó mama Abdulmalik Momsi Khalid tó dúró tán. Happy birthday màámi òkú àṣeyẹ tọdún ìmọ̀ kí ọ. Àyìnkẹ́ o mélòó ènìyàn ló ṣọdún tó lọ tí ò ṣe tọdún yìí. Ibi wà rẹ̀ lọ́dún yìí tó ṣe tẹ̀mí nínú owó ọmọ àtàláfíà mo bọ́ dúpẹ́ ojàre alhamdulillahi rabbil alamin. Àyìnkẹ́ o ìdààmú ò ní débà lórí ọmọ bẹ́ẹ̀ ni ò ní débà lórí ọkọ oníròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Mọ́mí kò tí bá gbogbo ògbìyànjú ọ̀tá lórí ayé rẹ̀ òfò ní òjá sí láṣẹ Èdùmàrè. Bí wọ́n ṣe fẹ́ kórí fún aláburú Elédùmarè ò ní jẹ́ orí bẹ́ẹ̀ fún ọláṣẹ Èdùmàrè. Àyìnkẹ́ o olórin tó ń sán gbòòrò ayé ni òun rẹ̀ ò ní kan létí ọmọ aráyé lógun ọlọ́run ó mọ̀ wí ò ní ṣìwí láṣẹ Èdùmàrè. Àyìnkẹ́ o gbogbo ń tẹ̀yàn fi gbélé ayé pẹ̀lú rọrùn Elédùmarè ó túbọ̀ taari rẹ̀ sí ọ. Ayé Alhaji Ahmad ALAWIYE o gbogbo ń tó ń ṣe tó fi ń wà lájì Elédùmarè ò ní jẹ́ oṣù aṣọ láṣẹ Èdùmàrè. àárín yín ò ní dàrú ẹni bá ní ó dàrú àárín òun àtẹlẹ́dùà ni ó dàrú lógun ọlọ́run. ayé yóò ní takosa àlàyé láṣẹ Èdùmàrè àjọṣe yóò sì ní bàjẹ́. Àyìnkẹ́ dúdú tó ń dán o ẹwà ara rẹ ò ní dòbu láṣẹ Èdùmàrè. ayé yóò ní takosa àlà rẹ lógun ọlọ́run. Abíọ́lá o ọlọ́ọ̀lẹ́ rẹ ò ní tán yóò mọ̀ pọ̀ sí ní ìlàlẹ̀ àmọ́ inshallah. Mọ́mí tẹ́kíyà ọdọọdún ní sápárú ẹ̀ o ọdọọdún lè rù wá wà. ó mọ̀ bẹni láṣẹ Èdùmàrè. ẹni bá ní ọmọ bẹ̀ láàní rí mọ́ lókè pẹ̀lú ògùn ọlọ́run. Mọ́mísí bá kí àdùfẹ́ Elédùmarè ò ní dá yóò ṣe ọ́ pẹ̀lẹ́ nítorí ọmọ. bẹ́ẹ̀ náà ní bọ́bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà tí ẹ lógun ọlọ́run. mọ̀ rọra mọ̀ mi ò jàre mo kí ọ. ìwọ ọmọ òjòkú mọ́